Àwọn tí ní òní tán lé alára láíláí ẹgbẹ́ kábọ̀ sí ìkùnájọ́ ní pòṣónú 32FM 94.9 Ìjàkẹ́ni. Kókó Àzùgbẹ́ nígboro ìlú Ìbàdàn. Àrà tí mo ní òní tán náà ni pé nìkan ni ẹ ti mọ̀ wá pé tó bá jẹ́ pé ká gbé ètò sórí afẹ́fẹ́ kẹ́ẹ̀dẹ̀ gbádùn ẹ̀ dáadáa pẹ̀lú àwọn tó ní ẹ̀rín inú dáadáa pẹ̀lú ayọ̀ nínú. Ẹ jẹ́ kí mélé fún yín láti orílẹ̀-èdè Saudi Arabia níbi ìdíje tó wáyé èyí ò lánàá lórílẹ̀-èdè ọ̀hún níbi tí ikọ̀ Al-Nassr àti ikọ̀ Al-Fateh tán ti kojú ara wọn. Àmọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ nígbà tí mò ń máwòrán VAR tó ṣèrànwọ́ fàdárí ayò tó tún gbé ìṣe rẹ̀ jẹ́gẹ́ tó gbé dé gẹ́gẹ́ bí ti máa yọ àwọn èèyàn lẹ́nu. Níbẹ̀ lánàá ibi tí wọ́n ti ń lo ẹ̀rọ ọ̀hún lọ́wọ́ náà rí pé ó ṣàdédé sọṣẹ́lẹ̀ tí ò lè ṣiṣẹ́ lọ́mọ. Abi wọ́n lè pé kíni tó ṣe adínàgbò òkú kíni tó fà á. Ìgbẹ̀yìngbẹ́yín wọ́n rí pé ọ̀kan lára àwọn èèyàn tó lọ ń dá tó fẹ́ fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti ẹ̀ bọ́ná yóò ṣáàjì fóònù ló yọ VAR lẹ̀ lásìkò tí ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń lọ lọ́wọ́ tó fi di pé wọn ò lè rí lò mọ́. Bó ṣe bá jẹ́ nìyẹn ní kànáà dẹ́rìn pòṣónú 32FM 94.9 àkójúmọ́ lẹ́ẹ̀kan sí Abimbọ́lá Lámì lórúkọ tẹ̀mẹ́dẹ̀ Sporty Crystal. Ìrìn àjò pọ̀ tá a rìn lóòrọ̀ tò ní àwọn nǹkan ayọ̀ pọ̀ nínú ìròyìn tó ń jáde mọ̀nà pé ẹ̀yin náà ti ṣe tán ẹ̀ ti tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti máa gbọ́. Àmọ́ èyí tẹ́ bá ń tẹ̀lé wa lórí ẹ̀rọ ayélukára wa mo mọ̀ pé ẹ̀ ti mọ̀ a ti sọ káàkiri wípé ẹni tó jẹ́ alábòjútó fún ìdàgbàsókè ọ̀rọ̀ ìlú àti eré ìdárayá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọlọ́láwa Aṣíwájú Ṣeun Fákórédé wípé wọn ó hàn lórí ìkànnì lénìí. Tó a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ pé bá ṣe sọ̀rọ̀ náà jẹ́ kó rí bẹ́ẹ̀ o. A ní àlejò nínú okunu lóòrọ̀ tòní ẹ gbó wọn. Àmọ́ kó tó di pa tẹ̀síwájú ẹ̀yin tẹ́ jọ́ lólùfẹ́ wa ẹ̀yin náà fẹ́ mọ ẹni tí Ọlọ́run gbé sí ipò náà láti darí aré ìdárayá fún ọdún mẹ́rin míì ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lọ sórí ẹ̀rọ ayélukára wa ní YouTube wa 32FM 949 ẹ lè wọnú okunu bó ṣe rí. Àwọn ikọ̀ ègé náà ń bẹ bí lápapọ̀ ẹ sì gbóhun alákòóso wa náà kó tó di pa tẹ̀síwájú. Èyí tó ń tawọ́ta sẹ́nu yín bó ti jẹ́ pé àwọn èèyàn wa kan wọ́n ti ń fi tiwọn sọwọ́ láti àná sórí ẹ̀rọ ayélukára wa gbogbo. Àyín náà láǹfààní àti béèrè lẹ́nìí lára tán ti fi rán wa a tún béèrè lọ́wọ́ alákòóso wa náà. Lórúkọ aláṣẹ àti ìgbìmọ̀ olùdarí nìkànnì là ń kí yín kojú mọ́sà ẹ káàbọ̀ sínú kulu 32FM Aṣíwájú Ṣeun Fákórédé. And anytime ta ba ti ni iru opportunity bayi lati soro ka lati je ki awon eyan mo nta nse o ma nje ki inu mi dun because ti a ba so fun won ko si bo se fe gbo to ba de ti n gbo ohun na lo le ma assist wa lati inu se gbogbo nkan ti a ba fe tori a nilo iranlowo gbogbo aralu lati se gbogbo nkan ti a fe se. Ẹ káàbọ̀ sà wọn ò wá dárìn àtàwọn àti àwọn ikọ̀ wọn náà ni tẹ́ máa gbọ́ orúkọ wọn ní ẹ̀yìn ìṣẹ́jú mélòó kan nísìn torí pé àwọn náà wá pẹ̀lú àwọn ikọ̀ wọn mọ́jì ó bàjẹ́ ni. Àmọ́ kó tó di pa lọ jìnà jẹ́ kí n tún máa tún fi àsìkò sọ pé a tún dúpẹ́ lọ́wọ́ ọlọ́run nítorí pé ohun tí a máa ń gbọ́ tẹ́lẹ̀ alákòóso wa ọ̀nà ni pé àwọn ọ̀dọ́ ni ọjọ́ ọ̀la wa lórílẹ̀ Nàìjíríà. Àmọ́ ọjọ́ ọ̀la wa a ti ń dúró dé láti gba láíláí wa àwa jẹ́ pé ní sáà tàwa gangan lọ́lọ́run mú orí ọ̀fẹ́ wa pé kó jẹ́ pé ayé ti ń gba àwọn ọ̀dọ́ irú ẹ̀ ní orí ọ̀fẹ́ táwa náà ní nípínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ọ̀dọ́ àti eré ìdárayá nọ́mbà wo ọ̀dọ́ mẹ́ nọ́mbà fi sí ayọ̀ ló jẹ́ fún wa. Ṣùgbọ́n torí àkókò aṣíwájú àwa kan dunnú pé ọ̀dọ́ náà gbé iṣẹ́ ìlé lọ́wọ́ àmọ́ àwọn kan sọ pé ṣé agbára ọ̀dọ́ lè ka ti ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ lágbo eré ìdárayá pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú agbábọ́ọ̀lù 3SC. Mo ní ẹ jẹ́ ká ṣẹ̀yìn kò fún alákòóso wa náà kan fi dé o ni mo ṣe ní kí n tìyó síwájú yín sà. Lágbára ọlọrun ṣeré èyí tó wà nílẹ yìí agbára àwa ọdọ ó ka nítorí pé gbogbo nǹkan tí ó wà nílẹ òun náà ni àwọn ọdọ náà ni wọn ń ṣe so tí ó bá dẹ jẹ àwọn ọdọ ló ń ṣe àwa náà la mọ bí a ṣe lè ṣe tó lè fi dára tó lè fi ní lárí so kò sí nǹkan tí ó wà nílẹ tí agbára ọdọ kankan tí ò lè ka. Nǹkan tí a lè ṣe ni nǹkan tí a dẹ̀ máa ṣe ni bí ògo ṣe ń jẹ́ ti ọlọ́run. Ọlọ́run jẹ́ kó rọrùn torí wọ́n ní ta bá ta máa ń tọ́ ni nígbà tí ẹni yẹn fi ọ̀rọ̀ yẹn sórí ẹ̀rọ ìlúkára tèmi lánàá ó ní ẹ tún ti gbé ṣe yín dé ẹ̀yin èèyàn wọ́n fún yín lágbàlagbà ẹlẹ́fẹ̀ẹ́ wọ́n tún mú ọ̀dọ́ wá ẹtún lórí bákan ó wá tọ́ka sí nǹkan kan ó ní kí n wò pé ọ̀dọ́ mọ̀ ti ṣe ìṣàkóso ní ìpínlẹ̀ Ọ̀yọ́ rí wọ́n tọ́ka sí ẹ̀gbọ́n wa ọ̀nàrẹ́bù Dàpọ̀ Lámàdéṣínà wípé nígbà tí wọ́n ṣe ibo ni wọ́n gbé ọkọ̀ ọ̀hún sọ̀kalẹ̀ sí wọ́n ní ẹrú shooting stars pọ̀ ju tí ọ̀dọ́ lè gbé lọ. Èmi ò rò bẹ́ẹ̀ and tí ẹ bá dẹ̀ ti rí ìnà àwọn example tí a ní àwọn tó dẹ̀ ti ṣíwájú wa ní even in the ministry gbogbo wọn ló kó ipa tí wọ́n lè kó ní agbára ìnà tiwọn so and táwa dẹ̀ ti wà ń bẹ̀ ń sìn gbogbo nǹkan tó yẹ káà náà ṣe
o la ma se gbogbo nkan ti won se to ku die ka to on ni awa ti ri la wa ti ka ni ade ti so pe oke o a ni se ina bi won se se e be yen ti o but awon ito se na ti o ni tumo to ni to je ki to gbe mu ilosiwaju wa awon kan na la tun ma awa na tun ma se ta de tun ma ina build on lati se iroju be lo tori pe won ni ti en ti o ba batan you know abaroba aroba sire baba itani so paro ka se oni a ma se on la de tin se lowo lowo bai olorun yin lowo a de bayin se ni a ni so pe kokun yin lowo a bayin se ni inu wa dun lati yin bi loni tori pe awon kankan ma nta wa ta se tai lori ofi ati beni kankan so ta lawa lo leba sugbe ti fun alanfani yen leni oro 3sc ati crown fc ogbomoso dukia ipinle yan gbogbo re beni ama ni bi ti kan de duro ta ba ni tan ra wa ipo to ye ki egba bawolu meji o wa lori ede nigeria ko ni o wa yi ilara won ta won yan so sori ero lokara ti mo se won je fun asiwaju wa o won ni kilodata da oro shooting at crown ta se ni public and private partnership ki ijoba apapo lowo nbe ko si je pe awon oloko wa ladani na won ni nbe de bi pe ita ri le okere yo le kun oro shooting at crown na ni pe loyo ta fi le moke an ri lawon ipinle mi nbe o Sherry, mo like gbogbo awon submissions that won yon give yen. And honestly, it's in tandem pelu nkan ta nse. Eh? Tori gbogbo nkan ti won so yen na lawa na ngbo. And then mo ma so fun yon pe wa nbi lati wa te ife nu ara wa. Lati wa te ife nu ara ilu ni. And that I'll buy them so okay. Eje ka se bayi, eje ko ka se bayi, eje ka gbe gba bayi. Mo ni lo tori ngba mi ohun eniyan, ohun Olorun ni. So gbogbo awon kini yen na la na tin consider. And right now, bi mo se n bayin soro, we are already looking at a lot of, you know, partnerships, you know, like that, because abanika wo dada a le fi kini da ijoba nikan ijoba le gbe eru yen sugbon o ni bi ti ijoba na ma de level kan to je pe okay a le wa so pe okay I need iranlowo in awon arata lati wa se kini bo amo ibi ta wa yi bye I need iranlowo gbugbu eni ti to ba ni ife ti se 3s ni o abi kanu esin ni lokan lati nso ko ki o nkan ta fe se lele tori ife ti a ni you know si awon club yi lati wa se so we welcome you know everybody to ready lati really se nkan si you know ilo siwaju 3sc ati kindness ki e se sir ki n to bo sapa abi to kan ki n se le ni ajumo nje igbese kankan be nle boya baba Rashid Balogun awon na mo gbona tori won ti mo pe wa nbi bayi lori pe boya ni kankan ta commercialize ninu egba bawolu 3sc ati crown to je pe ololufe nisin te ba de gboro nisin iru ase je kan abi apejo kan bo nisin lojo friday ta si to gbo lori bi na iru rep your club yen ta ba de be nisin ti pa laugh ri je si muffler bi face cap to je ti 3sc nbe se awon igbese kankan lo lori pe a le commercialize kankan boya pure water ta ma ra nu stadium ni ati mo pe le ta ba ra pure water al se kinikan industries ta ja to si ta ba ra ti 3sc shooting la gbe laruge se awon igbese be yen nbe nle Sherry, omi tutun ti de ba ipinle Oyo. Opolopo nkan ti a ma se, ohun lo je tuntun. Nitori pe asiwaju ni wa ni ipinle Oyo. And aju se bi Oyo laari, Oyo ki se bi baba nikan. And e de ma ri pelu, you know, pelu bi asiwaju ti wa se nse ni ipinle Oyo, Ololaju lo Engineer Seyi Makinde. Ma ri pe nkan to ngbe wa sori table o yato si nkan ti o ti wa ni atiti ko se a lot of things la se newly and ibi ta de ti ma bere ni ipa ti je city e daruko yen mi ko ye ko ri be pe ka fe wonu store ka ma le lo store kan lati so pe mo fe ra 3sc jersey ko bojumu sugbon lot of factors no lo wa behind it but you know I'm happy inu mi dun lati so fun awon ara ilu pe gbogbo nkan to wa ni die oni ati visit bayi o and ati n gbe igbese you know ti o ye lati je wi pe we will have brand ti o yorongi lati wa so pe ki won fe clothes you know shooting stars and we have the replicas outside you know for people to buy because idunun la
lo ma je fun mi ni bi tawon ba tin tawon yan ba tin wo you know jersey arsenal ton wo ti man u ton wo ti liverpool ati chelsea kemi na wo ti shooting stars yeah dunun nla ni and nkan ta ma se ni pe a ma je ki standard e ko high ko je pe nkan to je pe anybody nile ni o loke okun ni o won le wo inu won si dun pe yes tiwa won ni mo wo yi asiwaju se fa korede inu mi ndun de bara adi bi mo se wa tori mo pe iti agbele yin lowo ta yero pe yo wu oju pelu nte mi ngbo ni si oko ti bale pe ibire ni oke ngbe wa re amọ ngba ti won yan yin lalakoso won ni alakoso fun idagbasoke oro odo ati ere idaraya won ni bọlu alafese gba nikan ipinle ayo ta wa o to jo meta kan bọlu ni awon ebun to ku o wa nsofo ta ba wo national sports festival dada to so gbogbo orilede nigeria papọ ipinle delta ipinle edo ati eko ni an ma nko wa je ngbogbo gba te ba de wa lo wo awon ti an se dada nbe e ri pe nu omo ipinle yo wa na ti an tin fi se itakangbon igbese wo le ngbe sa bi te mo gbe leyin akoko yi loju na ti ri pe ke se bọlu nikan la ko gbogbo eyin wa sinu apere kan si sere lagbara olohun ashe ni meeting kan lana ni bi ti a tin soro gbogbo kini pe ko nse ere bọlu afese gba nikan oni a ma mojuto gbogbo pata o le ma mojuto sugbon e mo awa yoruba na la ma so awon agbagba lo ma so pe bi pelebe oni ati mole je so tori e na la se wo pe okay o at least awon itani to ye pe structure o ti wa behind it let us build on them and awon yi to ye pe ko ti si structure e je ka organize inu ba se ma se structure fun to ye pe o ma le duro dada and ara nkan ti a fe inu revive back na ni pe I mean ko si nkan ti o wrong ta ba ni you know inter school what was it called games festival so well it is a privilege to say this is the first time you know we are mentioning this you know to the public because one of the things that tafeshi only you know inter school you know games festival yi to say pe gbogbo school wa korijopo lati you know compete against themselves ara nkan to je ki o mu mi so pe okay kini is achievable nigbati a se national youth games ti mo de tele awon omo wa lo si you know ilorin mo ri bo se won se daada won mu ori mi wu mo de we pe ti o ba si facilities to yorongi ti fun awon omo ti won de sise daada bai how much more ta ba ni you know facilities ati you know provisions to ma le you know cater fun won so and that is why I feel that okay gbogbo awon kini it is better because we even be able to scout for more people ti a ba ni you know iru inter school because whether we like it or not gbogbo ogo ti 3SC ati Crown FC ni ayejo mari pe most of the stars ibi boya be principal's cup and be governor's cup o lo ti discover our grassroots you know football e lo ti discover our people so and tabade to fe pada si you know ipo eje you know ti a wa agbodo gbogbo nkan to ti sise fun wa and of course you know there will be new things no ta ma ni lati se sugbon gbogbo awon to ti sise nkan to ti sise fun wa seyin o na lo ye carry visit lati gbe yewo pe okay ki lo ko si nkan to ma stop wa lati ma se principal's cup abi lati ma se governor's cup abi you know inter school you know games festival timon sorry a pada sibe eyin ololufe wa lati le a fe lo sojo jade igba ta bade eyin te ba lanfani ati pe sori eto e pe eni kankan ba alakoso so bakan na eyin te mo gbogbo awon andus wa gbogbo at 32FM949 ibadan papa julo twitter wa e ba wa fi ibere yin sibe ka le bi alakoso ka ma ba gba gbogbo akoko won tan won na bo meeting wo to lo e titi gba ta tu pada de si latoju oja e ku kale ma gbe ko be o anbo 32FM 94.9 Mom, ṣé ìrọ̀bẹ̀ yìí dàgbà sí ni? Ó ti tóbi sí. Bẹ́ẹ̀ni, ó ti tóbi sí báyìí. General Max onígíráàmù 5 títún ni yẹn. Ó tóbi ju àwọn èlò ọbẹ̀ tó kù tó wà lọ́jà. Ohun tí màmá rẹ fi ń se oúnjẹ àjọpọ̀nu lánìí yìí o. Àgbẹ̀dẹ o! Èlò ọbẹ̀ General Max onígíráàmù 5 ó tóbi sí. General Max aládùn ẹran ìyẹn beef flavour àti beef plus spice flavour. General Max onígíráàmù 5 èlò tó tóbi sí ìgbádùn tó ga jù. Gino truly cares. If you want to buy land,
Àtúntò arére òògùn nílé ọgbọ́n kò sọ fàlejò wípé iléeṣẹ́ Revolution Plus Property ó ti kó fara bàǹdẹ̀ ayẹyẹ òmìnira ilẹ̀ Nàìjíríà débìbà. Independent promo lélẹ́yìí o, ká máa jẹ̀fà lókù. Revolution Plus Property lọ jèmì nínú kábánirálẹ̀ kábánitalé. Gbogbo ilẹ̀ tẹ bára lọ́dọ̀ wa lẹ̀dínwó wà lórí rẹ o. Torí wípé ilẹ̀ tá ń tà ní ₦1.5 million ní Richmond Court and Garden, Elébù Ìbàdàn ó ti di ₦1 million. Tẹ́sí tó ní àǹfààní sí 200 blocks àti architectural design lọ́fẹ̀ẹ́. Bákan náà nílẹ̀ tá ń tà ní ₦1.2 million ní Kelleb Court and Garden, Ìbàdàn ti di ₦800,000 báyìí. Ó ti bẹ̀rẹ̀ látọjọ́ kẹẹ̀dógún oṣù tá a wà yìí. Tí pépé rẹ̀ yóò sì pé ní October 31st, 2019 fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ 0805-342-4485 tàbí 0805-342-4489. Revolution Plus Property dídò nílé lórí dìrọ̀rùn fún gbogbo mùtúmù wa. Ajọ ọjọ́ kọkànlá oṣù kẹwàá October 11 ọdún yìí Liberty Stadium tó di ọba Fẹ́mi Awolowo Stadium báyìí. Ó máa mi títí ti gbèrò rẹpẹtẹ. Ní kálukú ọ̀sẹ̀ máa wọjà sí ṣojú kílàbù ẹ̀. England ní Spain ní tàbí Germany. This is Rep Your Club Season 4. Láì a máa bùgá, a máa ṣayẹ, a máa dí kílàbù tó bá lérò tó pọ̀ jù lábẹ́. Àwọn DJs bíi DJ AY àti DJ Gaffop ń bọ̀. Kofi Matete ti Disciple bíi KGMB Wòlíì Àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ yẹn máa rí Túnde Ọláwúwo, Ọláwálé Hamsat, Papa Túnde Side, Mr. Sports àtàwọn tó jọ ń ṣètò. Kẹ́rì Àpàlà, Newdoss, Àtọ̀gánà Fújì, Ajíwọ̀síwọlá bíi Pasuma Wonder. Akọni lulu fún wájọ́, àkàmọ́ ìyẹ̀bù ló ti wà nílẹ̀ láti fi ṣe fàjẹ́. ₦1,000 péré la fi máa jára fún tíkìtì fi díje. Rep Your Club Season 4, Smart Code, Gompage jẹ́. Media Partner, 32 FM 94.9. Òkìrì ojú ilé tá a rí yẹn. Assalamu alaikum gbogbo musulumi. Lára ojúṣe musulumi ni ríran ẹni létí àti ìtaniji sójú ọ̀nà Ọlọ́run ọba àti tòjíṣẹ́. Láti wá lè jẹ́ kí ojúṣe yìí kó wá sí ìmúṣẹ nílé iṣẹ́ alálàájì tí kìí fepo bọyọ̀ Alikosmi Harmony Travels Limited tó wà ní Ajakini First Floor Old Kingsway Building àdójúkọ Radio Nigeria Dùbẹ́mbàdàn ṣe iṣẹ́ àgbékalẹ̀ ètò alárin kínkín Alikosmi Harmony Travels Half Hour èyí tí ó mọ̀ dé ṣe tí gbọ̀nyí látòrí ìkànnì tá a wà yìí 32 FM 94.9 lójoojú Àlàmísì Thursday bẹ̀rẹ̀ látàgo 12:00 ṣaago kan ọ̀sán Fadélátì Sheikh Alhaj Kazeem Abdullahi àtàwọn àfáà kẹ̀jẹ̀kẹ̀jẹ̀ míì ni wọ́n jọ máa pa bí ìyàbídún ọ̀rọ̀ lórí ètò. Bákan náà lẹ́mọ̀ gbọ́ àwọn wáàsí olówó iyebíye tí kọ́ ni bá a ṣe ń ṣiṣẹ́ háàjì lọ́nà tó mọ́ pẹrangandan láláì máa fowó ṣòfò àbí gbára lugi lásán. Alikosmi Harmony Travels Half Hour yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ Thursday September 26 lógo Ọlọ́run ọba. Alikosmi Harmony Travels Half Hour ọjọ́ Thursday yìí ni inshallah. Transeba, grande circo, cabeça, Nani, Moutinho, Ronaldo isolado, vamos ver, leva ele para o Brasil, Ronaldo, leva ele para o Brasil, Ronaldo, bate, gol, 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 padà látòjú ọjà ìkọ́ni adẹ́rìn pòṣónú náà lẹ́tí ń gbọ́ ohun wa 32 FM 94.9. Alákòóso fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣíwájú ṣe Fakorede àwọn náà láti jọ ń fọ̀rọ̀ jẹ̀wọ̀ láti àárọ̀ wọn ò sì wá dání náà àtàwọn àti àwọn ikọ̀ wọn ni ọ̀gbẹ́ni Aláke Bonaventure wọn jọ débì báyìí tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn. Bákan náà ni ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn lórí tó ní ṣe pẹ̀lú ẹ̀ka ti ìròyìn ìfòǹlédè ọ̀gbẹ́ni Ọlọ́jẹ̀dé Victor. Ká tètè kó kákà kan torí pé àwọn èèyàn bẹ́ẹ̀ mìíràn tí wọ́n nìkan tí wọ́n béèrè ọ̀pọ̀ béèrè náà ló sì ti ń wáyé láti ojúrí ẹ̀rọ ayélukára wa ìwọ̀nba péréte lálégbà lójú òpó ọlọ́lawa ibi tí ọ̀rọ̀ dé Dubai mo ti mọ̀ pé a ti ní ọ̀la tá à ń lọ. Pàápàá jùlọ pẹ̀lú nǹkan tẹ́nìkan mú lórí Twitter wa ẹ̀ wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà ló jẹ́ pé àwọn alákòóso máa ń wá sórí ètò báyìí ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ òṣèlú lásán tán pè ní propaganda ni ó wáyé ṣùgbọ́n èmi ti dá wọn lóhùn fúnra mi náà pé mo mọ̀ pé pẹ̀lú tí mo tó fi mọ́ àwọn tó jẹ́ aṣòfin ní kálukú máa ń gbé ìdíje lẹ̀ nígbẹ̀yìn gbẹ́yín bọ́ọ̀lù ẹ tó bá tiẹ̀ fẹ́ ṣàánú wa yóò gbé tébù tẹ́nì sílẹ̀ ṣé ẹ ní ìpinnu láti jẹ́ pé a fi ìdíje kan sọ orúkọ tiyín tó jẹ́ pé honorable commissioner's kinní kan game irú àwa ní 32 FM àwa ní Boardmasters Sunday Lombo àti fi àsìkò ìpè yín náà ní Capital Inn Hotel ní Olúyọ̀lé Estate ibẹ̀ láti fẹ́ hostel board games làwa dí pẹ̀lú pé ó ti tó gẹ́ lórí ọ̀rọ̀ bọ́ọ̀lù nìkan a fẹ́ jẹ́ kí ìdàgbàsókè kó dé báyìí kù a ní chess ńbẹ̀ a ní scrabble a ní ludo a ní draft àtayọ ọlọ́pọ́n
In Jairo, Kakam Bellock and Latin Bay, DJ Kakale, Taffy, sorry, Tina, we honorable commissioner for sports, so games. Sherry, like we're along, Koto Jawalo Guni, that was okay, Pinoyo, yes, and then Gage Moshe saw a way our Sini, Joba. Ni tori ke kale te ife nu wa bi ko se ka te ife nu aralu so lagbara olorun mi ro bi anything ma wa to ma je you know honorable commissioner for abi show fakurede you know games or so no loruko ijoba ipinle oyo ni loruko ijoba ipinle oyo ni because mi o wa bi lati wa represent ara mi oyo state ni mo represent and so I don't think it's proper you know kin wa fi you know oruko mi lati se ru nkan be yen no ife ara ilu ati ipinle oyo ohun lo je wa logun mo lo yin logun lori lakoto sir se ipinu kankan be fun yin lati ma pe pade oniroyin lori kori kale ba so nta ba tori nta tori e leri tan opolopo gba lo si je pe igi mi mo wu to je pe ye pe tin bendi e ni o faye gba ile du ko le sise re te ya ma gbiyan to je pe awon kan mo fa le ko kan awon kan o se a le anfani ipade oniroyin lori kori kale ma so tin lo fun yin seri lagbara awon nkan ti a fe niyan and awon nkan ti you know adari wa engineer se makinde oh no awon nkan to ni ife si ipe ki asumo awon aralu so bo se nse fun and that's how he's doing it everywhere even pe lawon civil servant awon osise ijoba engineer ma pe won papo pe o ye je ka soro ki lo nsele ni agbegbe yin ki lo nsele ni ministry yin abi bi ti e tin sise so an gbogun awon kini e mo bi oludari olori bo ba se lead lawa na ntele so gbogun nkan ta nse lawa na emulate pe okay bawo la se le se ino ko le ba da ko le ba ni ino itumo so gugu awon kini yen na la plan you know lati se and well lagbara olorun this is not just you know a plan awon nkan to ye pe ati bere ni about you know she be you know 3 you know weeks ago only so pe ki o awon die die kan ti a mo wi pe won ni imo nipa gbogbo awon iroyin social media digital marketing pe e ja kora wajo e bawo la se le se but e je ka bere lati you know ibi die and we are working across board with everybody and you don't say about ni awon to ye pe won ni imo oye you know ti media awon eyan bi engineer Akim Olatunju demo awon to je pe won ni we you know engage everybody you know lati je wi pe gbogbo nkan to ye ka se oni o di se so mo so fun yin pe lagbara olorun ko ni je ti oniroyin nikan everywhere across board you know baba se le se oni a se mama se olorun o ni pin yin nipa tori awon eyan benu kulu ton je iko iroyin ere daraya ege la pe alagbade bayan benu kulu pelu mi bakan na ni ransom kuti eniton ara awon ta jo nse yanana lori eto niyan ki to tare si alagbade bayan to ra won ba mi dan ibere yen loruko yin won ti ni e awon eyan ti ni e ni ma wa stadium ani ma ri yin papa sere tu chidi ban play alagbade bayan kara leke ba alakoso soro ka ti ti pin asiko mara wa lo to ra tun la lejo mi lori eto mo ki gbogbo ara le to je ololufe ati ololugbo ikanni awon la mo wa ina la mo ba asi ku alejo commissioner ya alakoso fun oro yi odo ati ere dara ni ipinle oyo ni won ka bo sa ni wa king down ni quality dada diba mohammed lo ko ti mi enti atokun fi soro last year en gbenu commissioner down pe ero pe match kankan gbodo wa ti won le ma wa wo ni adama se ise ilu po o to ba ara se ilu to po ju okan gbogi nbe niyan king fi ben down kese pe a fun commissioner lai motora yi ni o he down no kese ai kunyo wa negotiable bi asa awon elebo ama ni mka ti en soro lo ori awon kan meji kan ti no mi si dun abiola blessed memory kolon dari jin won amen won ni awon esi olowo ani be se lowo to yi won lawon so lowo won ni ama soju awon ti o lenu ame kunu lawojo awon olowo lawon ino wa dun se pe kese pe akan yen nikan ni 1979 si 1983 alaji la si olatunbo so eni commissioner for sport agbalagba ni won amon leni ati ri odo to je pe yes nkan meji ti ma toro na ni pe atokun ti menu ba meji jamo ki extended die ina ni pe mo fe raji si a supporter as shooting stars nitori ari lo je ki ra nti won sa force ama ba gidi ma ni awa tari eyan number 1 number 2 ni pe shooting star 1983 secondary school won ti ku ogoro agba bo
ati mẹnu ba ni 1983 bẹni ko tin ya kan de nbembe ti agba ko kin de lo fa ni pe viable and vibrant principal corp wa ngba na lo bẹni ejo ba da pada so ayi te je ara le na gbogbo ta ti bere na ni opo fe bere sugbe ko ma sala ifun ara le na ni anfani lati da si ni abi nkan kan wa to se gbogi lo kan rasan kuti e se kan ma beto lo okay oda lapa be na okay eyin ololufe wa lati le eni kan kan ti a bere lo alakoso an to nbe leke ata to nbe nile ojo opo ta ba fu kaluku ni ko tele o bi be ko ni mu ikan kan awa ta wa Nigeria alakoso ware o asiwaju se o fakorede ti o wa ni gbanu idagbasoke orodo ati re daya ni ipele oyo ojo opo te pese eyin te wa Nigeria lele o 0705 5 odometa 949 tabi 0809 7 odometa 949 awon to wa nle okere lo le tele ti mo fe pe +234 9062 000 949 eja mo meji lapa ti orilede Nigeria ka mu kan ni le okere hello e karo ege ya mi don bu lo npe eh yes e ba mu kankan kan sa tori alakoso wa honorable commissioner for sport and youth so wa yin ni pe eto wo le ni le fun awon obirin wa mo ile idaraya okay okay ese go seri gege bi mo se nso e ma ri pe ino bi asawo lebo won ni inclusiveness and awon kan ti ino a plan lati ino la plan la bi mo lati se ni ijoba ti wa ni pe ko se anybody ko sa ye anybody to ma yole bi okunrin se ngba ti won na lawon obirin na se ma ma gba ti won be ni nkan ti won de tun pe ni disabled sports gbogbo yen so gbogbo kini yen la ko nsenu lasan awon nkan to ye pe ino ati plan to ye pe de ti wa in the pipeline you know so nkan meta ti mo daruko fun yen ere daraya fun okunrin fun obirin ati awon bawo le won se so ni abarapa disabled sports awon akanda gbogbo nkan gbogbo yen ino la ma se la de tin gbe igbese si so e fokan yin balẹ lagbara olorun oyo state asiwaju gbogbo nkan na ni tori ipo asiwaju ni olorun ti fi fun wa an asiwaju na mo je ase oda ese e ja dojo ja na ka pada re ta ba de atuma tesiwaju alejo mi tun benu kulo inu mi si mo dun pe e la anfani ati gbo won dada e ku kale ma gbe kuro me anbo 32 fm 94.9 If you want to buy land, you want to build a house. Atoto arere ogun ni le ogbon ko so falejo wipe ile ise Revolution Plus Property o ti ko farabande ayeye ominira le Nigeria debiba independent promo leleyi o ka ma je faloku Revolution Plus Property lo jimi ninu ka ba ni rale ka ba ni tale gbogbo le te bara lodo wa le din wo wa lori re o tori wipe ile ta nta ni 1.5 million naira ni Richmond Court and Garden elebu Ibadan o ti di 1 million naira tesi to ni afa ni 200 blocks ati architectural design lo fe bakan na ni le tanta ni 1.2 million naira ni Kenneth Scott and Garden Ibadan ti di 800,000 naira bayi o ti bere latojo ke dogun osu ta wa yi ti pepe re yo si pe ni October 31st 2019 fun alaye lekunrere 0805 342 4485 0805 342 4486 tabi 0805 342 4489 Revolution Plus Property di donile lori di rorun fun gbogbo mu tun mu wa Do you want to learn how to make money with financial trading? SmartPods is the answer just for you. At SmartBooks Global, we pride ourselves as being one of the best firms to open up the world of online financial opportunities to retail traders in Africa. SmartBooks Global specializes in e-trading education, advisory, hub services, cryptocurrency opportunities, e-business development, certification trainings, and many more. So discover how you can start making profits from financial trading even with your smartphone. Then be at Ibadan SmartBooks e-trading conference, a free conference taking place this week Friday and Saturday at First Floor Shijuwala House, Wemo Bank Building, Dugbe, Ibadan at 10 a.m. To book your seat at the free conference, SMS IB to 0708-855-6000. Remember, conference holds this Friday and Saturday. You do not want to miss it. SmartBox. Don't just work hard, work smart.
My country people for Oyo State. This better life promo not be spotting up. Blue Sea Estate where they sell land with the teaching money. Summer house with this Obonga offer. It not get equal. People where they toss in a life before don't they change and send a throw. Because why? As then they buy land, now so then they build them. Another level of better life promo don't land again. With 80,000 naira, you go buy land per plot. 7,000 naira day for farm, plus include transport and food money. 40,000 naira, 9 day for bulldozer. Clearing, allocation, plus include survey money. Total package can be 127,000 naira per plot. Hey, whoa! Our land where would they sell? Therefore, in Lekuru, after money, ya Ibadan. My people, opportunity not they come twice. Oh, Lucy Estate, therefore, number 8. Association Avenue, Ashibodija, Ibadan. 081-7811100. 081-31-514130. With 127,000 naira, bere, get your own land now. This promo will end for 10th of October 2019. Zeba, grande circo, cabeça, Nani, Motinho, Ronaldo isolado. Vamos ver, leva no seu Brasil, Ronaldo. Leva no Brasil, Ronaldo. Bate, gol, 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 gol. É gol! É gol! Ah, é cabo para lá to Georgia. É mais bem no caso de como ir para o Beji. De tori a norebu com ele mal lá ni. Hello. Hello, tá. Aí a bem no comissionar o ano. Olu com aí. Olu com o ministro Boni Bude. I have been coming. Yeah, Ori. Hello. Hello. Ekaro. Ekaro. Eba amu ibere yini pere ti o kale yonda. Yes sir. Mo ga mo pi commission awa na ni. Ata ko ta ijoba ijoba action ni te ko ta ma pa wo se wo si na ni. O da so sir. Ata ba te no pa di ati pe kale bi sa ko fi ye. Yes sir. So, Ololowa Asiwaju se fakorede alakoso fun idagbasoke oro do ati rida ni pinle Oyo ayo nla lo je fun ikani ati fun awa ta se eto egei wi pe ape yin e si je wa lai mo dajo fun wa dajo dajo ai mo ye dajo dajo eyan adupe lowo yi gan sa o ise olodun meri na to gbele n lowo ni se lagboro Olorun abamo abati mo pe odo Olorun je ko gbeyin oro yin nigba te ba wa pari ara ilu tu wa mo be alakoso ijoba ipinle Oyo pe to e ma fi kini ise gbole pe ka pe kari o ko ma kari lagbere daya o Asiwaju se fakorede na la tun fe lagbara Olorun e ki awon eyan yin ka le yonda yin sir e seun pupo pupo eye eyan mi yin eyan wa ni ipinle Oyo o dupe gidigidi gan gbogbo nkan ti e tin se fun wa lenu gba ti a bere isakoso ni ipinle Oyo yi o ni o je you know lo mu ori wa wu because ti o ba si eyin ko le si awa modelo dupe lowo yin modelo tun wa ntubo you know be lowo yin pe gbogbo support ti e ba ni lati se fun wa won na ni ke ma fun wa lati fi ran ijoba lowo ani agbara Olorun ikunle Oyo agbe gbogbo wa o ta se o e se o sir e ja yonda honorable nigbese mas mama ja kokon igi on the light igi fun won ni lego va ma sheka Eh, fun won ni lego va ma sheka me and you igi one on one igi awon mo wo be igi on the light igi fun won ni lego va ma sheka fun won ni lego va ma sheka fun won leke okosha eyan pa fun ma wonder sare won le ko je western lotu to pa ki e omo pe sare lotu awon mo wo be da aware awa aware chaku chaku da
ẹ kẹ́bọ̀ padà mo mú sẹ́tùkọ̀ àtẹ́lẹ̀ pé àwọn ìrìn àyò ìròyìn ayọ̀ ọ̀pọ̀ lórí ìkànnì lónìí pàápàá jùlọ lágbọ̀nrẹ́ ìdárayá wa èyí tó jẹ́ àkọ́kọ́ irúfẹ́ irú ẹ̀ òun náà ni ìgbésẹ̀ tí ìjọba ti ìpínlẹ̀ Imo tí wọ́n láwọn ṣetán láti gbé lásìkò yìí láti bu ọlá fún olóògbé Samuel Ọparadì tó síwọ́ ọṣẹ́ nígbà tó ṣojú ilé bàbá rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bákan náà ni ẹ tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ àti eré ìdárayá ní orílẹ̀‐èdè wa Nàìjíríà alàgbà ṣeun dáre àwọn náà ti yan ẹ̀kankù gbùnmí ìlágbọ̀n eré ìdárayá tẹ́ máa sọ nípa eré orí ọ̀dàn Mary Oyeali gẹ́gẹ́ bí àwọn tí ó mọ ràn wọ́n lọ́wọ́ olùbádámọ̀nà pàtàkì lórí tó ní ṣe pẹ̀lú eré ìdárayá ayọ̀ míì tún ni èyí tó lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Angola níbi tí àwọn àkàndá ti ikọ̀ Super Eagles tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù yan fún ìdíje ti AFCON tó jẹ́ ti àwọn àkàndá níbi tá a bá Dennis àmì mẹ́ta lọ́tọ̀ọ̀tọ̀ ní Nàìjíríà ti ní ó sì ti di eré pé ìpele ti semi-final náà ná mórí lé báyìí tẹ́ bá gbàgbé wọ́n ti na Sierra Leone ní àmì ẹyọ kan sódo wọ́n na Liberia ẹyọ kan sódo Cameroon náà méjì sí ẹyọ kan ni ìgbà tí wọ́n kojú Tanzania náà ta omi àmọ́ nígbà tí wọ́n kojú ikọ̀ orílẹ̀-èdè tó dájú lágbàáyé tá a bá sọ nípa ìdíje ti àwọn àkàndá orílẹ̀-èdè Angola gangan tó jẹ́ pé àwọn náà gba àlejò ìdíje náà omi náà ni tún ta o níbi ìfipágága wọn ó yá nínú ìpele semi-final báyìí ìbámu àwọn eré ìdárayá tó kù torí pé ìdíje ti bọ́ọ̀lù aláfọ́jú sáré inú àwọn handball òun náà tún tẹ̀síwájú lánàá àmọ́ torí àkókò wa Joe Aribo ìrètí ti wà báyìí pé agbábọ́ọ̀lù ohun tó mi àwọn nígbà tí ó kojú orílẹ̀-èdè ti Ukraine níbi tá a ti ta ọ̀mí ayò méjì níbi tí ọmọkùnrin ọ̀ tó ń gbà fún ikọ̀ ti Glasgow Rangers lórílẹ̀-èdè Scotland tó ti mi àwọn àkọ́kọ́ fún Nàìjíríà wọ́n ní ìfarapa tó ní ó ti débi pé ó ti ṣe gbábọ́ọ̀lù báyìí pàápàá jùlọ lópin ọ̀sẹ̀ fún ikọ̀ ti Glasgow Rangers ó gbábọ́ọ̀lù fún wọn nígbà tí ó kojú àwọn akẹgbẹ́ wọn èyí Amity Academy ìyẹn lópin ẹsẹ̀ àmọ́ ní báyìí náà wọ́n ti nígbà tí Nàìjíríà bá ń kojú àwọn akẹgbẹ́ wọn lórílẹ̀-èdè Brazil ní ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ tá a wà nílé aago kan ní àkókò orílẹ̀-èdè Nàìjíríà ni o Joe Aribo yóò tún wà lórí pápá fún Nàìjíríà bí ẹ ṣe jẹ́ nìyẹn ọ̀rọ̀ pọ̀ tá a bá sọ àámú kékèké ni nínú kulu pẹ̀lú mi lọ́rọ̀ tì ní bákan náà ya ọ̀dà mo ní àlejò kí n sọ pé a tún ní àlejò rep your club babadogbo ọdún a pè ní babadogbo oṣù yòókù náà ni rep your club ọjọ́ Friday òun náà ni yóò wáyé so wọ́n sì ní ẹnìkan màkàtàtọ̀ bí akitì kò sẹ́ni tó mọ iye ọ̀nà tó wọ náà gìyàn tí ì bá ṣe ìran ìrùn ta ló lè sọ tó ń bẹ lọ́wọ́ ọmọ gan tí ì bá ṣe ojúlówó ọmọ tó mọlé baba rẹ dáadáa àwọn tí ó ṣe agbátẹrù ìpéjọpọ̀ náà wọ́n ti wà nínú kulu pẹ̀lú mi àmọ́ kí n tó mọ kí àwọn káàbọ̀ tíkẹ́ẹ̀tì ti ń bẹ nígbẹ̀nu tọ̀dọ̀ tèmi mo sọ fún wa pé ìní ni màá kó kúrò láwọn ibi tí mo kó sí o ó wà ní 32FM tí ó bá yìí dìrọ̀lẹ́ òní tó ó kù sọ́wọ́ kó wá bákan náà ó wà lọ́dọ̀ ṣẹ́gun onígbédé tó wà níbi níwọ̀ fún níbi tí ń ta ẹ̀yà ara ọkọ̀ ní complex ẹ̀ ti rí bá ṣẹ́gun onígbédé ńbẹ̀ bákan náà ní agbowó ní mẹjọ Salau ó wà ní Crystal World ńbẹ̀ tí ẹ bá dé mẹjọ Salau ẹ bèrè Crystal World ibi tíkẹ́ẹ̀tì wà nù ẹyẹ ti mọ́kọ́lá òkè ìtùnú àlàáfíà gbogbo agbègbè ibẹ̀ yẹn ọ̀dọ̀ mayowa tó ń lo cutting machine ní Adélájà nítòsí ìyá Judith ni ẹ lè gbà kí olúwa wọlé ẹ lè gba ọkùjọ́ wọlé wájú lóto yẹn kò sẹ́ni tí ọ̀rẹ́ tí ò bá mọ mi yọṣẹ́ ìbẹ̀rẹ̀ printing ni ẹ̀rí tíkẹ́ẹ̀tì ńbẹ̀ náà tó bá ti tà sí òní ajẹ́ pé tó ó ṣe é ṣe kó jẹ́ pé àmọ́ pàdé lọ́run náà nu ẹ̀yìn tó òkè ògùn tá a jọ láde ẹ mọ́ jẹ́ ọyẹ àsọtẹ́lẹ̀ ní jẹ́ ọmọ mi gbẹ náà ẹ káwọn ara lé. Ẹ káàárọ̀ ara lé. Ohun ló tutù báyìí dá mi lóhun ọlọ́run mi má jẹ́ ọpẹ́ o. Ẹ káàárọ̀. Má dájọ́ sórí tó fẹ́ ṣe fún mi o. Ẹ ra sà. Yes sà. Ẹ jára ilé o mo orúkọ yín. Ajibọ́lá Àkàndé lorúkọ mi. Irú àwọn ẹ̀pá gbòógì olóró wo lẹ́yìn fẹ́ tà bí bàyà bí ẹni tá a fi ń wo ikọ́ ni àbí bóyá fi wo bẹ́ẹ̀ nìkan bá ní ìlera kan tó nípèníjà. Àtàgbà rep your club làbá. Rep your club sí ẹ ṣàlàyé faralé. Rep your club ni ètò tá a gbé kalẹ̀ fún àwọn olólùfẹ́. Bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. A rí i pé lágbègbè wa yìí bọ́ọ̀lù aláfẹsẹ̀ àwọn tó nífẹ̀ẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá wọ́n pọ̀ gan. So àwa gbé ètò yìí kalẹ̀ wípé ókè a fẹ́ mọ klọ́ọ̀bù wo ló ní fans jù ní ilẹ̀ ní Ọ̀yọ́ State yìí. Pé klọ́ọ̀bù wo ló ní fans jù pé a máa ń gbọ́ ẹmọ tá a bá lọ sáwọn tó ń ta newspaper yìí. Bẹ́ẹ̀ni wọ́n máa gíú Chelsea. Àwọn kan lọ́pọ̀ ju ọkàn ló kéré. Àwọn kan níjọ yẹn a máa gbádé fún club tó ní fans jù ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa yìí. A dẹ̀ máa announce one as the club of the year for 2019-2020. Ọ̀dà Mr. Ajibọ́lá Àkàndé, àwọn èèyàn mọ̀ pé àwọn ìràwọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ń pọ̀ tí ó wà síbẹ̀ yẹn tó ì mọ àwa náà nìkan ní ikọ̀ ìgè ń bọ̀ wọ́n láwọn olórin ń bọ̀ ṣùgbọ́n ẹnìkan bí mi léèrè wọ́n ní ṣé gbogbo eléèrè tí wọ́n kà ní ọ̀wà páwọn òṣèlú máa lọ sí event tó yẹ pé ọ̀fẹ́ dé débi pé àwọn padà máa lẹ bottle water nígbà táwọn bá rí pàṣẹ táwọn orí kílọ̀ táwọn ráwọn eléré tó kù. Nígbà bá mo mi ti bẹnu bottle water. Actually kò ń ṣe first time ta ti ń gbé àwọn léré tá àwọn léré jankanjankan wá ní pàṣẹ tí ń bá wa ṣe
rep your club lati lati bere pepe. So n gba ta tele ba won this year pe ah oga because I be se oni ah se bi ajo wa na ni a mo nbo se badon a ma wa ni badon lojo ati pe q dot no ati pe tere apala gbogbo won lo si wa oli agba gbogbo won oli agba gan bo lati Canada nitori o travel o le ba pa Canada nitori rep your club. So BKGB yen ti e sure bi o fe wa ma wo debe mo fe gbo ton yan yan pada lori oro ti rep your club na mo fe bere kako lako tan e dakun crowd control ojo yen tori inu liberty la fe lo ero ni pipo bo lati se dari ero paapa julo to ni se pelu nkan to ni se pelu eto abo. Yes, tori ama agbegbe bi ta wa yi lano lano ati ba commissioner of police ati ba won on police NCC NCC gbogbo won lo ti bouncers gbogbo won lo ti wa because I mo wi pe awon lo lu fe ere dara awon lo fe football won ni passion gan. So ati security ti wa lati gate Liberty Stadium denu Liberty Stadium wa ja gbogbo e lo wa nle. So we are having more than close to 100 security personnel. Oh, my dear, but you are got to hear. Come on, come on Friday. Well, oh no, to my friend, to my friend, soon I go to you. See, my dear, come on. Oh, that. Oh, let's go. Let's go. Oh, Benny Ajibola, Kadeo. Tiaje, I like better. Rep your club. Footy, your leg. Can you roof a red? You're my wife, girl. But most of people call it Gilak Pako. I don't bunny. At our own, I want me to tell my time. I don't go. I don't go. But my fellow, I want to go. Atu dabiara ọlọrun lo kuku se be ife te ni so ọlọrun jori baje e da gbere fawon ara le tori kan wa da yin mo jona ah no ja si ole yo ah shooting ni ati wa shooting ati ati wa ari ati ati ti lari e da ka ara le ka yo da yin okay e se gan a ma pade lojo rep your club and mo fe aso ara le pe nkan ti o sele ri Nigeria la fe se njo ni dada ni o ni dada of course ni dada wi pe to ma gbe ogo oyo state laruge a gbogbo ala ma de foju. Now for jury, now for jury, enjoy. Eshe ko. Eshe. Ege. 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 Ni waju gbajugbaja oso wa so Rashilad ni waju won gangan la pate si lola ni waju Rashilad gangan ibe lati pate so la ege live ni o ti waye nbe o Razakuti nbo alagbade bayo nbo e kan si kojudi na gbegbe ko ge lapapo a jo pade ara nbe ibe le ege o ti waye lola ka jo fi pade sibe e ja lojo e ka padade nigba to ba padade awon kan mi to sele le okere asare menu ba perete e ku kale 32 FM 94.9 ope oni tan lenu mi o ènìyàn àsìkò tún ti tó láti ti jalaba pin nínú orí ọfẹ olúwa nínú ìyẹn ni dáfídì ti di ẹyinjú olúwa ó ti yá ẹjẹ àjọkórajọpọ síwájú olúwa kọrin ìyìn àtọpẹ níbi àjọ̀dún orí ìyìn oníwákàtí méjìlá 12 hours of praise and worship pẹ̀lú wòlíì àgbáyé ni wòlíì ẹ̀sìnkáyà ọládèjì àjíǹbẹ̀rẹ̀ fúnjọ csc gbogbo àgbáyé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí tí ẹ̀mí ni wọ́n ń jò nínú wọn evangelist tókè olútọ́kùn kristẹni ẹlẹ́gbin Evangelist Akintunde Elijah Olorun so be Yes Olorun ko so be Tufimu Evangelist Dr. Yinka Ayefele e wa eje ajo kori yin Global Dojo Sunday Ogunjo Osuke wa odun yi October 20 2019 bere latago mefa owuro titi dago mefa irole wakati mejila ori yin ati ope ona gbogbo lo ja si CAC Okebukun Sosami Oke Ado DCC Ibadan Alufa GS Dada Lulugbalejo eje ajo waka jo calling Fajo ko kan la osu kewa October 11 adun yi Liberty Stadium to di upper stadium awola wo stadium bayi o ma meti titi bero repete ni kaluku ase ma wo jasi soju club we England ni Spain ni tabi Germany this is rep your club season 4 lai ama buga ama saye ama di club to ba lero to poju na de awon DJ speed DJ why ati DJ gaffo bumbo to fi mata disciple BKGMB woli agba ati bebe lo ojo ye ma ri tun di olawuwo olawale msa papa to decide Mr. Sports at awon to don cheto dari apala you go ato gana fuji ati wasi wala be pasuma wonder o ma ko ni lulu fun wajo akamo ye bu lo ti wa le lati bi se faje 1000 naira pere la fi ma jara fun ticket fi dije rep your club season 4
Smart code. Compagage. Yeah. Media partner. 32 FM 94.9. Open your two letter. Amorawa, 32 FM First Club Meeting. Obiayo, 13 dafun tolo si ti jina. Ifilole bi alayo to gboro ni. O ti dige aloye wa yi. 32 FM Fans Club. 13 retina re. O ti dohun ati dajo sona. Ojo Sunday. Ogunjo osu kewa. Odun 2019. 28 October 2019. Le bi alayo yo mara wan. E yon lulu fe wa umora yi. E oma wa. Awa na oma yi. Bukwa won pede pede wa. Ni koni fe ye. Ti fe mo no lamfa ni ati fararo te tun jo yaworan lo niran lojo na ariya olopin lojo pade egbe ololufe 32 FM ta pe ni 32 FM Fans Club Meeting ti o waye ni gbogbo Havana Royal legbe ULU Ibadan lago mejo san ojo Sunday 28 October year 2019 gbogbo eyin te ti fi atejise ranse ateyin to tun wo lati darapo megbe ololufe 32 FM Fans Club lape patapata logunjo osu kewa Sigbogan Havana Royal Legbe Facility Lu Ibadan UI Lu Ibadan Awon ma reti yin o 32 FM Fans Club Meeting Emi o ni gbe yin nbe Amara wa 32 FM 94.9 Alzeba, grande circo, cabeça, Nani, Motinho, Ronaldo isolado, vamos ver, leva no seu Brasil, Ronaldo, leva no Brasil, Ronaldo, bate, gol, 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 Paul Alashiri to je social media officer wan bi bayi Ogundele Alarewaju iko ikanni yin niyan to wa ni ile ijoba ni secretariat nbe bakan na e to je bi oga agba ni eka ti royin nikan ni Chike Obogun to fi ma moju ero gbe mi falona dupe lo gbogba ati ko ige lapapo iko Manchester United ki mole ni pere te kale mekeba iroyin to njade ni si so di mimo pe pelu huru huru to n lo lowo nu ko Manchester United paapa julo nipa e to je oluko ni won Ole Gunnar Solskjaer le to je pe won ni sere odan monasiko ta wa lati osu keta odun ta wa nu re nigba ti lo ba PSG le na ti bori ni oke ta gbeyin won si gba mokan la le o ti di mokan la bayi ti won o ti lafani ati mu esire jade won ni Mauricio Pochettino ti an bojuwo tele ga bi oluko ni oro oni gba be lo mo bayi tori pe won ni iroyin mi ton jade bo se je pe en to je oga agba ninu ko ti Man U Ed Woodward o fi die mule wi pe ohun ni ohun si atileyin wi pe oluko ni won soske o ri atileyin won gba ko si pe on lo bi kankan abi ko ni bire won ni kama Pochettino bayi mo lati orede Italy iroyin yen lu foto lo jade pe Massimiliano Allegri o na ni iko Manchester United na tun yo ba ni gbolo n bayi bakan na ni iroyin mi tun fi die mule pe Julian Nagelsmann oluko ni iko Hoffenheim ni sa to koja to wa ni gbanu ti Leipzig lowo ta wa o na ni o tun boju wo nbe alagbade bayo Julian Nagelsmann yi aseyori nbe lowo re n to to fun Nagelsmann o gbe Hoffenheim wo Champions League Hoffenheim le arin odun kan perete na o ti bo sinu ko ti RB Leipzig iko RB Leipzig won den ni owo lowo dada alagbade bayo 32 years of age se ko se Villa Boas ni Man U to fe ra bayi se ri mo ma nso ro kan pe owo lo ba wa lowo eyan ko ni gba yan laye lati na je so be ni oro iduju odu e ri pe gugu awon ololufe atawon ayanana atawon mo ni gbagbe iko Man U ni nzo pokunrin ni iwe gunsoso ti pari ki eja keke ti si nda ibudu lamu so ti won ba tete yokunrin ibi ti o se be ni ti o ba tete ko wi fiku ele tabi kan le ke fi bi mo tin rowo le a ngo ba se Man U debi ti an ti lo ni bi ogoji odun ati meje seyin ngo ba si an pada be won ma bi o se fowo si juwe fo en oni kan lati gbo ati en wa fe gba yen oriri o ti e gbegbere alabe fele lasan en to kere lojo riban to ti na si yori 32 years Ole Gunnar Solskjaer si o no kire Solskjaer bere dada ero lo po lorun ope o in beru o se po lorun ope ti e na ni alagbade bayo en ba ni fe Man U
ina ni eri pe te en ba ti soro ju to ba moro so la soju ko si gba ti oni pin magaji magara e wo baba ni se tin to so pe masimlado allegri ni kan lo pe kan ti a gbeyin lata abi kan ti pe e okunrin ko to di po na bere si lana iyen Mauricio Pochettino ko to di po bere si lana bi bere si lana re ni o je ki won to fe fun ni chance mo se la kokan ko ki o gbeyan ra le pe akabo so re ti garasan ku teni ta lo nkin yin ati garale tele atokun na Manchester United be ko kini ko yi gbogbo awon fans won atan to ntele won atan lo lufe bola la pe ti gba wi pe kin se pe Manchester United problem ton ni ta ba ni ka yo wo e kuro ni season yi won se team to je pe e kan ma sack coach e se gba oligana soja ni e fun ni time forces in to take charge lele lo to o fe awon signings e gba san gba Alex Ferguson nigba yen be like 5 seasons lo to go be se gba ko won fun laaye daada abe nkan won kan ti soja an se lowo lowo bayi ninu Manchester United lo to nkan se daada fun sugbe mi nigbagbo wi pe to ba ya nkan se daada fun ki won fi lara bale and number 2 Ed Woodward boya won ma won ma le kuro nu team yen okan gba won se fun ni contract mi won lele atoku abi ntna tan so ye mi se ma ku yi baba to coach Liverpool to coach Chelsea to pari e si Newcastle Benitez o se Newcastle lo season 2 o le to gbian pada boya ni an ba fi ole gona soja la balẹ pelu present situation of team to gbe won lo ko gbe won de o yo gbian 070055 odometa 949 enike pele te na lana fani ati gba 070055 odometa 949 afikun kan wa n be so abi demo kan kan ti mo so ni pe cherry mayu le on le ni problem lowo ibo kon se ko bi a kon se bi relegation ti me se n para bo balance 2 points na fi ko ja relegation na se won aso 2 points yen no ko si nkan to ma se lo si team yen sugbe kan fi coach yen lara balẹ ko se nkan to be se ko de ri support lati odo board so eyin ololufe wa le kan si te ma n go ege daada iko ege lapapo inu oja agbagi ni waju gbajugbaja ontaja aso resilad ninu oja gbagi tutun laarin gbogbo oja gangan nibe lati pate ege lola eja fi pade sibe e wa kede e pe lo oja lori eto yeta ni kokota komero committee to pate ni 08055767084 ona le pese fun ikede ati pe lo oja le kan si 08055767084 Boardmasters ojo aiku sunday ni nbo ti o waye o Capital Inn Hotel ni Oluyole Estate ko mu rara ko mu ebere lowo enikeni e ti debe bayi la wa se oda je ndupe lawon ta jo se to patapata ka ma yonda lori eto pe ati lo koja ko wa gbe mi fa lona amoju ero lagbade bayi dada Mohammed ati Rasom Kuti ati yin te n ba wa bo lati pe ta ti bere na titi gba mi ta tu pade lori kan ni Abimola Lami lo ko temi the Sporting Crystal ago kan be nbe a tu pade lori orin kayifi e ku kale to call you lobo, or in at a shot, I if a magbo, area la to mere daraya, iruya siko, to put you wo, kapolo water kajebu baje, tati to a fem lo ya kamabo. Tati to a fem.